ẹyin obinrin láti sílẹ̀ ọkùnrin gba jẹ́ lára obìnrin, obìnrin gba jẹ́ lára ọkùnrin. Báwo ṣe gba jẹ́ lára èèyàn? Wọ́n fi ìbálòpọ̀ gbà, wọ́n fi aṣọ wíwọ̀ gbà, wọ́n fi amenities gbà. That is the reason why tó jẹ́ pé gbogbo èèyàn tó pàápàá tó jẹ́ ọmọ omi ẹ gbọ́dọ̀ lọ secure ajé ara yín. Gbogbo ẹ̀yin tí ẹ máa ń gbọ́ ìran ṣùgbọ́n tí ìran ò ṣe mọ́ lára, gbogbo ẹ̀yin tó jẹ́ wípé bó o bá dọ́dọ̀ wòlíì, bó o dọ́dọ̀ àfa, bó o dọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe, wọ́n máa sọ wípé ó yẹ kó o ti ra mọ́tò, ó yẹ kó o ti kọ́lé, ó yẹ kó o ti lọ lóyìnbó. Ẹlòmíì kan wá bèrè lọ́wọ́ ẹ̀, ilé ẹ̀dà ilé mélòó ló ti kọ́, mọ́tò mélòó ló ti ra, iléeṣẹ́ mélòó ló ti ní, whereas kò tí ní nǹkan kan. Kí ló tó fà á? Ohun tó fà á ni wípé ìṣe ìdá wọn ti gba igbá ajé lára rẹ̀, ọ̀ kí wọ́n ti gbẹ́sẹ̀ lé ajé lára ẹ̀. Lísì kí ló tá pè ní ajé? Ajé ni ohun tí a mọ̀ sí ohun àṣeyọrí lára ènìyàn, pàápàá gbogbo àwọn ọmọ omi. Ṣé rí mẹ́sẹ̀jì tí mo pass across yìí? It's just a warning to all ọmọ omi lórí ọ̀rọ̀ ajé. Ṣé rí gbogbo ẹnikẹ́ni tí wọ́n bá ti gba ajé lára rẹ̀, irú wọn ni wọ́n máa ń gbọ́ ìran tí ìran kì í ṣe mọ́ lára. Irú wọn lọ máa pàdé olóore tó jẹ́ pé wọn ò ní mọ nǹkan kan tó máa ṣẹlẹ̀. Olóore a kàn decide ìgbà tó yẹ kó ràn wọ́n lọ́wọ́, ìgbà yẹn lọ́ máa misbehave. Irú wọn ló jẹ́ wípé wọ́n máa bá ènìyàn rìn, ènìyàn tó dẹ̀ bá nìyẹn máa ṣoríire. Látara àwọn ajéèyàn ní iṣẹ́ fún ọmọ iṣẹ́ fún ẹlòmíì, ìyẹn àwọn tó gbẹ́sẹ̀ lé ajé lára ẹ̀ nìyẹn. Àwọn tó dẹ̀ jẹ́ wípé bó bá wọn rìn lónìí, iṣẹ́ dàrú, iṣẹ́ bọ́mọ ẹ lọ́wọ́, wọ́n ti gba igba ajé lára wọn. Báwo ló ṣe gba ajé lára èèyàn? Wọ́n fi ìbálòpọ̀ gbà, wọ́n fi aṣọ wíwọ̀ gbà, wọ́n fi amenities gbà. That is the reason why tó jẹ́ pé gbogbo èèyàn tó pàápàá tó jẹ́ ọmọ omi ẹ gbọ́dọ̀ lọ secure ajé ara yín. You have to secure the wealth, the secret of the wealth in your body system. O gbọ́dọ̀ lọ secure ajé ara ẹ, o gbọ́dọ̀ lọ dáàbòbò ajé ara ẹ, so that kò ní sí ẹnikẹ́ni tó lè bá ẹbárómìnir mi. Ìgbà tó tó fẹ́ ọkọ ó ti lówó lọ́wọ́, ṣùgbọ́n kí ló tó fẹ́ ọkọ báyìí? Ọkọ ẹ̀mí kì í obìnrin o, kóbìnrin kó lówó jòun lọ. Ibi tó ti rìn káàkiri, tó ti mú fọ́tò ẹ̀ káàkiri, tó ti mórúkọ ẹ̀ káàkiri, wọ́n tó bá tún yọ ìyàwó ẹ̀ bá ti lówó jù ẹ lọ, kò ní gbọ́ràn sí ẹlẹ́nu àní. Kí lẹ́yìn tá a lè ṣe? A máa gbé wálẹ̀ fún ẹ, ìwọ náà gbà kó gbé wálẹ̀ fún ẹ. Wọ́n gba ajé rẹ̀. Obìnrin yẹn kò wá ní kankan mọ́, ọkùnrin yẹn, ọmọ ìyàwó yẹn wá jí sókè. Ẹyin obìnrin ẹ láti sílẹ̀, ọkùnrin gba ajé lára obìnrin, obìnrin gba ajé lára ọkùnrin. Ìwọ ni kò rọjú ẹ méjèèjì sílẹ̀. Nọ́mbà mi kò yípo padà 08054 35 36 29. Ẹ WhatsApp ẹ.